Yorùbá nation la ó ṣe, Yorùbá nation la ó ṣe. Àwa ìsòdìdẹ̀ a ò bá Nàìjà ṣe mọ́, Yorùbá nation la ó ṣe. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ká ṣajá mọ́lẹ̀ ká ṣẹkùn mọ́lẹ̀ ká wá múrò ẹkùn ká ìlàjà lọ́wọ́, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Pọfẹ́sọ̀ Bánjí Akíntóyè o, ìrẹ́lọ́mọrin Alẹ́kìtì kété nílùú Adó Èkìtì, Moses lọ́mọjà kò wá nìran yìí o. Ọ̀kájú ẹ̀, ọ̀kájú ẹ̀, báwo ọ̀kájú lù yíya níyà, ọ̀kájú ẹ̀. Bámi ìkú iṣẹ́ takuntakun Yẹmí ṣe kù á o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ débi adé lónìí lórí gbígbó orílẹ̀-èdè Yorùbá tí a bàbá ìyá pápápá bí ewé mọ́pẹ́ ti ń pẹ́ lójú orin ìnà gbòmìnira fún Yorùbá nation. Bámi tí a sì jọ yọ̀pọ̀ orílẹ̀-èdè Yorùbá ẹ̀ mọ̀ ní bàjẹ́ o. Olóyè Sunday Adéyẹmọ o, Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Owó bàbá dámì, jagunjagun ló ń bọ̀, jagunjagun ló ń bọ̀, aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Àkọ́bí o, ìwọ lọmọ kìkì ọ̀ṣọ́, ìwọ lọmọ arógun mẹ́sà àbáwọn rojọ́ ọmọ jẹ̀bi. Ẹni ọ̀tá bì sígbó tó tún bira rẹ̀ sójú ọ̀nà. Ọmọ arógun mátìdí tó fojoojúmọ́ borí àṣebí. Àtọ́ bàbá nílé, àtọ́ bàbá lójú ogun. Ìwọ lọmọ ọlọ́sọmọdì, agbàbọn lọ́wọ́ mọ́jọ́. Sunday Ìgbòho Òòṣà, ọkùnrin mẹ́fà tí wọ́n pè lẹ́nìkan ṣoṣo. Ọkùnrin wá, ọkùnrin wò, ọkùnrin wàwà wọ́wọ́, ọkùnrin gbọ̀ngbọ̀n, ọkùnrin gbọ̀ngbọ̀n bèlè. Sunday bàbá dámì, bàbá rẹ̀ ló nílẹ̀, ìwọ máa rìn, ìwọ máa rìn máa yan, bàbá rẹ̀ ló nílẹ̀. Ọwọ́ bàbá dámì, ìwọ ni mò ń ké sí ń. Ìwọ ni Joshua wa tàsìkò yìí. Olódùmarè ló gbé ọ kalẹ̀ fún ìran Yorùbá. Ìgbòho Òòṣà, ẹ̀mí tó bàlẹ́ Joshua lọ́jọ́ òun ló bàlẹ́ ọ tó fi kó wa délẹ̀ lérí. Sunday Adéyẹmọ mọ́mí kan o, tọ́rọ́ lọ́dùmarè ń bẹ lẹ́yìn rẹ̀ gbẹngbẹ bí akọni ẹlẹ́rù. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ìwọ ni akọni Odùduwà. Kì í ti gbé ó gbèrì, ó dorí òdorí, ó wá dorí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Ayabíọ́lá. Bàbá wọn ní wèrè, ìyá wọn ní wèrè, ìwọ kì í ṣe wèrè nílé bàbá rẹ, bàbá wọn ní wèrè. Ìwọ lọ́mọ Èkó àkété ilé ọgbọ́n, Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, Èkó arúnṣẹ́ṣẹ́ mọ̀já, ọmọ Èkó àkété alàgbàlúgbò omi. Ṣé bẹ́ẹ̀ yìn lọ́mọ afíjú wọ̀dí
máa rìn gbẹdẹ́kẹ́ ọ̀bùwọ́jà máa pa ṣìọ̀ṣìọ̀. ìwọ láyé Abíọ́lá ọmọ wọn lẹ́gbàá Ọmọlúsàbí. ìwọ ni Yẹ́sùà Olódùmarè gbé kalẹ̀ fún wa lásìkò yìí láti mú wa délé ìlérí. màmá wa mo dúpẹ́ Onítìrí àwọn tó bínú rẹ̀ wọ́n kàn bí lásán ni. àwọn kan dá nínú ìrẹsì tí bẹ nínú Yorùbá nation yìí. wọ́n wádìí òótọ́ Olódùmarè ò fi rán wọn. Onítìrí o Olódùmarè ti fọ́n látòkè wá pé wọ́n ló máa borí wọn. aya Abíọ́lá o ìwọ lóbìnrin bí ọkùnrin àpáta tí ò ṣe é kọlù torí pé Iron Lady ló jẹ́. ẹ wá gbọ́ o gbogbo ẹ̀yin alájọṣiṣẹ́pọ̀ màmá wa Onítìrí Abíọ́lá ẹ kú iṣẹ́ takuntakun ẹ kú àfọmọnìyàn ṣe. ilẹ̀ Yorùbá yóò gbé gbogbo wa. ẹ̀yin aṣáájú wa àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní aṣọ tó kángun ṣẹ́gun ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. orílẹ̀-èdè Yorùbá yìí kàn yín gbọ̀ngbọ̀n ju orílẹ̀-èdè mìíràn lọ. àwọn atọ́nigbọ́n ní atúrọ́ tàbí èlùbọ́ tí ń wá gbogbo ọ̀nà láti darí àwọn ọmọ Yorùbá rú kí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà. ajẹgbodò ni wọ́n tí wọ́n wá ní kúnra. ẹ má ṣe jẹ́ gbà wọ́n láàyè nítorí ọjọ́ ọ̀la wa àti àwọn àrọ́mọdọ́mọ wa. gbogbo ọmọ Yorùbá tàtà o bí ẹ bá ti rí olóyè Sunday Igboho Ṣà àti mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí wọ́n bá ti ṣáájú pẹ̀lú aṣọ funfun tí wọ́n bá wọ̀ káyín náà sì bọ́ sínú aṣọ funfun tiyín kẹ́ darapọ̀ mọ́ ìwọ́de yìí láti gbalẹ̀ Yorùbá tiwa. gbogbo ẹ̀yin ọ̀dọ́ o èṣe tẹ́ ẹ fi káwọ́ gbéra ẹ̀yin ní kíní yín kọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n jù. ẹ jẹ́ tún jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. ẹ̀yin ọlọ́kadà ẹ̀yin onídánfó oníṣẹ́ ọwọ́ ẹ̀yin àgbẹ̀ ẹ̀yin oníṣòwò gbogbo òṣìṣẹ́ ìjọba ẹ̀yin ẹlẹ́ran ẹ̀yin ọ̀tọ̀kùlú gbogbo májèó bàjẹ́ pátá ẹ jẹ́ jáde fún ìwọ́de yìí àdúrà ṣe o. a kú oríire a kú oríire a kú oríire a kú oríire àti gbalẹ̀ Yorùbá o a kú oríire ilẹ̀ Yorùbá ni tiwa. a kú oríire. bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà mo dúpẹ́ lọ́lá o Onítìrí Abíọ́lá àti gbogbo ọmọ Yorùbá nílé lóko pátápátá. Black Lion ní kí n máa kí yín o Ìjìnlẹ̀ Marcus ní kí n kí yín Kóìkí ní kí n kí yín o Ìyálàjẹ ó ní kí n kí yín gan ní ẹ ṣe. Felicia Matthew ó ní kí n kí yín wípé ẹ ṣe. Makiola ní kí n kí yín wípé ẹ ṣe. Bàbá Lẹ́kìtì ní kí n kí yín o Ọmọlúkà náà gbẹ̀yìn ó ní kí n kí yín dáadáa. Lady K Mọ́rẹ́mí of Yorùbá land Mọ́rẹ́mí wa ó ní kí n kí yín pẹ́ ṣe. sóyẹ kórí bẹ́ẹ̀ náà kọ́ ó fẹ́ mí ìmoore hàn ó ní kí n kí yín pẹ́ kú iṣẹ́ takuntakun. Queen of Media Yorùbá land àti bàbá ẹ̀rù òbodò wọ́n ní ká máa kí ẹ̀yin aṣáájú wa pẹ́ kú iṣẹ́. bàbá wa Fádù àti ìyá wa Àjàkáyé wọ́n ní ká kí yín pé ẹ kú iṣẹ́ ẹ kú ìfọmọnìyàn ṣe. Saheed ọmọ